اكبر الله سلام يوم بيت وطا ها تو باشد اللهي بابا مو بوشو بامي فاجر نقو آي يولا وبو أورا لا فيهم آه باتو Asheda somo olohun to tutele pese temi kan o mo bi to pisi o si re ni bi kan olohun ma je ile pe oba re ti rain on the mix. Mi o ri olohun eyi ri oba to tu olohun iyanu Àwọn ọlọ́run pé pàdé yìí lọ́mọ ìyá. Ọlọ́run púpọ̀ ń jẹ́ ọba àná tó ti lọ. Ọlọ́run tó torí jù. Mo dúpẹ́ lọ́wọ́ Chidimma. Gbogbo wàásù fẹ́ ṣe fún wa lórí. Ọlọ́run jẹ́ kó mọ́ gbogbo wa lórí. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ìgbésà lápapọ̀. Gbogbo ìfẹ́ tẹ́tí fi hàn mí láti ọdún kan tó kọjá. Ọlọ́wà ní ìfẹ́ mi náà. Mo tún fi àsìkò yìí sọ nípa wàásù tẹ̀ṣe lónìí. Nípa ká máa ní sùúrù. Mo rí pé wàásù ńlá ni. Ní gbogbo àwọn tó ti wá sí ọ̀dọ̀ mi fún nǹkan. Mo rí pé sùúrù pọ̀ púpọ̀ láàrin wa nílùú Ìgbésà. Àyè ní sùúrù yẹn ó ń ba nǹkan jẹ́ gan ni. So màá rọ gbogbo àwọn ìmáàmù tó wà ní mọ́ṣáláṣí káàkiri ní gbogbo Ìgbésà àti agbègbè ẹ̀ kọ́ máa fi léṣe wàásù ní ojoojúmọ́ torí ó ṣe pàtàkì. Mi ò ní gbà, ìwọ ò ní gbà, ó ń ba nǹkan jẹ́ gan ni, ìṣòlú wà ní wa. 90% tọ́lá máa ṣe lọ́sàn-án ní mẹ́wàá tó sì tó àwájú ọ̀rọ̀ ilẹ̀ ni. Ọlọ́run á kú wa mọ̀ ṣe. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ilẹ̀ kó máa ń gbé ìpá nílò. Ìyẹn náà ló tún máa ń fà á. Tó jẹ́ pé ẹ máa tó bá ń fi sádùúrà ọ̀rọ̀ ajá fún balẹ̀ kọ́lọ́ba òkú òní ìlú Ìgbésà. Ọ̀rọ̀ ilẹ̀ ló ń fà á wípé ẹ máa lọ kó àwọn ìlọ̀wá láti ta kọ́ máa ṣe fámìlì nílé ṣe gba tó ń yúùsì àwọn ìlọ́ nídìí ẹ̀. A máa fi lẹ̀yìn lẹ̀ lọ rí o bá bàbá wa ṣe fílẹ̀ kan lọ. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ṣùúrù àárín wa.
ọlọ́run ti ṣe é sì pé àti pé ti tó fún bẹ̀sẹ̀ láti dàgbàsókè. Ẹ jẹ́ ká jọ gbé àsìkò yìí lárugẹ, ká lè lọ síwájú fún àǹfààní èmi àti fún àǹfààní àwọn ọmọ wa àtẹ̀rí káàtì ìbí. Ẹ jọ̀wọ́ ọlọ́run fún wa ṣe káyà lórí. Television, I want to learn.